This is the news at 1 on Dominion Television. I'm Ronke Giwa Onafua. First, the headlines. African Development Bank Group announces $650 million yearly economic support to lift Nigerians out of poverty. On the foreign scene, DR Congo, Rwanda reach preliminary agreement after Doha talks. United States President Donald Trump to unveil federal budget proposal. And in sports, Football Association bans transgenders from women's football. Now the news in detail. The African Development Bank Group has approved a fresh 5-year country strategy paper for Nigeria, committing about $650 million yearly between 2025 and 2030 to drive economic transformation, build resilience, and foster broad-based prosperity. The Development Bank disclosed this in a statement published on its website. It notes that $2.9 billion would be provided over the first 4 years of the plan, to be complemented by an estimated $3.2 billion in co-financing from development partners. The federal government has directed that work should stop on the 12-kilometer Shagamu-Ikberu Road by the Shagamu interchange on the Lagos-Ibadan Expressway. The Minister of Works, Senator Dave Umahi, gave the directive during an inspection tour of road projects in Lagos and Ogun states. He expressed displeasure at the quality and speed of work on the road. He gave a 7-day period to the contractor handling the project to remedy the situation and remove the stone bays. Osun State Governor Ademola Adeleke has responded to the Save Our Soul message from farmers in some parts of the state, assuring them that there is no plan or plot to evict them for mining. In a statement issued yesterday, Governor Adeleke said that the activities allegedly seen on some farms were part of the ongoing mapping of the state by the State Solid Minerals Office. According to the statement, state officials are moving around towns and villages to implement the statewide Solid Minerals Survey, which involves soil testing, among others. Now, the governors of the Northeast region, including Adamawa, Bauchi, Borno, Gombe, Taraba and Yobe states, have agreed to collaborate with the National Commission for Almajiri and out-of-school children education by providing office space in each state. This is the outcome of the communique read by the governor of Taraba State, Agbu Kafas, at the end of the Northeast Governors Forum meeting held in Damaturu, the Yobe State capital, where the forum also pledged to support the enrollment of Almajiri and out-of-school children into formal school. The forum also noted with dismay the rising activities of insurgents in the sub-region and called for the armed forces, other security agencies and community leaders to reappraise their strategy in the counter-insurgency onslaught in the region. Now, on the foreign scene, Congo and Rwanda were expected to submit a draft agreement to end the war in Congo's east. The agreement would be in line with the Declaration of Principles signed in Washington a week ago. Delegations from Kinshasa and Kigali have been meeting in Qatar to iron out their differences. On Wednesday, the U.S. President's Africa envoy Massad Boulous joined Congolese, Rwanda, Togolese and French representatives at the talks in Doha. The draft deal would cover issues such as territorial sovereignty, the fight against armed groups, the mineral trade, refugees, and the role of international forces. Now, the United States President Donald Trump has planned to unveil his budget proposal for the 2026 fiscal year and send it to Congress. This comes as Republicans in the U.S. Congress are working to bridge internal divisions over proposed cuts in federal spending to pay for a landmark tax cut bill they hope to enact by 4th July. Trump, who called the tax cut measures a big, beautiful bill, said this week that he would propose a military budget of over 1 trillion naira. According to him, the tariff he has slapped on nearly every country will help boost revenues and offset his plans to cut taxes. The Federal Bureau of Investigation and the Drug Enforcement Administration have requested a 90-day extension from a United States District Court to produce documents
relating to an alleged drug investigation involving President Bola Tinubu dating back to the 1990s. The request was submitted in a joint status report filed with the U.S. District Court for the District of Columbia. The case stems from a series of Freedom of Information Act requests by an American legal transparency advocate and founder of the platform Plainsight, Aaron Greenspan. Greenspan is seeking the release of records connected to a Chicago-based drug ring and has named Tinubu along with 3 other individuals, Lee Andrew Edwards, Muiz Agbegboyega Akonde, and Abiodun Agbele. Now talking sports. Transgender women have been banned from playing women's football in England after the Football Association changed their policy in the wake of a Supreme Court ruling in April. The ban will be implemented from the 1st of June. Transgender women are currently allowed to play women's football if they complete a form and send it to the FA as long as the eligibility criteria are met. But the FA have decided to reassess their policy after the Supreme Court ruled that the legal definition of a woman is based on biological sex. The FA have insisted they are contacting registered transgender women to help them stay involved in the game. You can visit our website at www.dominion.org.ng to watch us live and interact with us. You can also follow us across our social media platforms, Facebook, Instagram, TikTok, YouTube and LinkedIn at Dominion Broadcast and on X at Dominion Cast. That ends the news at 1 p.m. I'm Ronke Giwa Onafuwa. Good afternoon. Ẹ káàsán, ìròyìn àgbáyé ó ló ń ṣe bẹ́ẹ̀ dé sí etí ìgbọ̀yìn láti ojú ìmọ̀ọ́máwòrán Dominion Television. Joshua Aṣọ́nibárẹ́ ó ní oníròyìn lọ́wọ́ iye àwọn kókó léyìí tí ó wà nínú ìròyìn náà fún ti ọ̀sán tòní. Báǹkì léyìí tó ń rí sí ìdàgbàsókè lẹ́kùn tilẹ̀ Áfíríkà ni wọ́n ti ṣe ìkéde èyẹ ó lé ní mílíọ̀nù lọ́nà $600 owó sókè léyìí tí ó ń ṣe àtìlẹ́yìn fún ètò ọrọ̀ ajé tí ó jẹ́ kí ọ̀pọ̀ ọmọ Nàìjíríà kó kúrò nínú ìṣẹ̀gbẹ́ hánà tó ń fún wọn lápẹ́. Nílẹ̀ òkèrè ilẹ̀ Congo àti Rwanda ni wọ́n ti ń fi orí oko ṣọ̀ọ́dúnrún lẹ́yìn ìgbà tí wọ́n ti nípàdé àjọṣepọ̀ ìyẹn ní Doha. Ààrẹ ilẹ̀ Amẹ́ríkà Donald Trump ló ti ṣiṣọ́ lójú àbá ètò ìṣúná ti ilẹ̀ ọ̀hún lọ́wọ́ yìí láti lè jẹ́ kí ohun gbogbo kó tó sọ wájú ní ilẹ̀ náà. Lẹ́ka eré ìdárayá, àwọn ẹ̀ka tó mú ètò eré ìbọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ni wọ́n ti ṣe àlàyé kò ní sí àyè
ìyẹn àwọn tí ó ń pààrọ̀ yàrá wọn látọkùnrin sóbìnrin kó darapọ̀ mọ́ bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá látàrí òfin tí wọ́n gbé kalẹ̀. ìròyìn ọ̀rẹ́ lẹ́kùnrẹ́rẹ́. báǹkì èyí tí ó ń rí sí ìdàgbàsókè lẹ́kùnlẹ̀ ti Áfíríkà ni wọ́n ti fọwọ́ sí iye owó náà kan báyìí léyìí tí yóò jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ ọmọ Nàìjíríà ó láǹfààní àti kúrò nínú ẹgbẹ́ òṣì hánrán iye tó lé ní mílíọ̀nù lọ́nà ẹgbẹ̀ta náírà sókè tí ó sì jẹ́ kí ètò ọrọ̀ ajé kí ó tún búyàrí sí ní orílẹ̀-èdè yìí kí ìlọ́rọ̀ kó lè wà láàrin ọmọ Nàìjíríà. báǹkì tó rí sí ìdàgbàsókè ṣàlàyé yìí nínú àtẹ̀jáde tí wọ́n fi sí ojúpọ̀nà ayélujára tiwọn wọ́n ṣe àlàyé ọ̀rọ̀ wípé bílíọ̀nù $2 sókè ni wọ́n pèsè ìyẹn ní abala àkọ́kọ́ ní ti ọdún 5 tí wọ́n fi ṣe àgbékalẹ̀ ìlànà náà léyìí tí wọ́n ṣe àlàyé ọ̀rọ̀ pé bí bílíọ̀nù $2 òun náà ni ó ti agbọn àwọn tí ó bá wọn forí okòó ṣọdún papọ̀ lẹ̀ léyìí tí wọ́n fi pe amọ̀kùn kò dùn àgbékalẹ̀ òun kétò ọrọ̀ ajé àti ìfẹsẹ̀múlẹ̀ kí ó lè gbéra sókè sí i. bákan náà ìjọba àpapọ̀ wọ́n ti fi ìdarí léde báyìí wípé ọ̀nà oní kìlómítà 12 ìyẹn Ṣàgámù sí Ìpèrò léyìí tí ó ń lọ lọ́wọ́ òpópónà márosẹ̀ ìpínlẹ̀ Èkó sí Ìbàdàn wọ́n ní kí wọ́n gbé ìgbésẹ̀ láti rí pé wọ́n pe amẹ́ Èkó sí lọ bí ó ti ṣe yẹ kórè o. mínísítà fún ọ̀rọ̀ iṣẹ́ ńlẹ̀ yìí Sẹ́nitọ́ Dave Umahi ó fi ìdarí léde láàkó tó lọ ṣe àbẹ̀wò ìyẹn tí òpópónà náà ṣe àkànṣe ọ̀hún léyìí tí ó ń lọ lọ́wọ́ èèyàn ní ìpínlẹ̀ Èkó àti ẹ̀ka ìpínlẹ̀ Ògùn ń bẹ̀ ó ṣe àlàyé ọ̀rọ̀ bí ní ò ti ṣe dùn ìyẹn lẹ́ka bí iṣẹ́ àkànṣe òpópónà náà ṣe ń lọ pé kò ká tòótó àti ìṣọwọ́ tí iṣẹ́ náà fi ń lọ pé ó falẹ̀ wá fi ọjọ́ 7 léde o fún àwọn tó gbaṣẹ́ kọ̀ǹgílá iṣẹ́ ọ̀nà náà kí wọ́n ṣe ní kánkán kí wọ́n rí pé gbogbo ohun tó lè fa ìdíwọ́ àti òkúta ìdìgbòlù ní abala òpópónà náà ni wọ́n ṣe tí ó sì lọ bó ti ṣe yẹ kó rí. láti ìpínlẹ̀ Ọ̀ṣun gómìnà wọn nípínlẹ̀ Ọ̀ṣun Adémọ́lá Adélékè ó ti fèsì sí ọ̀rọ̀ tó ń jà rìnrìn káàkiri láti ọ̀dọ̀ àwọn olùgbé nípínlẹ̀ Ọ̀ṣun bẹ̀ wípé ẹ̀mí wọn dè ó pápá àwọn àgbẹ̀ láwọn agbọ̀n ibì kankan nípínlẹ̀ Ọ̀ṣun ó fi ìdánilójú léde lé wọn pé kò sí ìpinnu kankan láti rí i pé wọ́n lé wọn kúrò nítẹ̀dó wọn pàápàá àwọn àgbẹ̀ látàrí àwọn awakùsà léyìí tí wọ́n ṣiṣẹ́ wọn káàkiri. ọ̀nà àtẹ̀jáde lánàá gómìnà Adeleke ṣe àlàyé ọ̀rọ̀ pé gbogbo ìgbésẹ̀ ó ti wà ní ṣẹpẹ́ o wípé àwọn oko kọ̀ọ̀kan léyìí tí wọ́n ṣe àlàyé ọ̀rọ̀ pé àwọn àgbẹ̀ tó wà lágbọ̀n bẹ̀ wọ́n kẹ́fín àwọn tí wọ́n ṣe àyẹ̀wò wákùsà kiri tí wọ́n sì ń dún okò mọ́ wọn ṣùgbọ́n ṣe ni gómìnà ṣe àlàyé kí wọ́n fi ẹ̀dọ̀ lórí òróró kò sí wàhálà lábẹ́ bó ti wù kórí o gẹ́gẹ́ bí àtẹ̀jáde tí wọ́n fi léde òṣèlú wọn rí àwọn òṣìṣẹ́ tí ń rìn káàkiri ìlú àti abúlé láti lè rí i pé wọ́n tẹ̀lé ìdarí gẹ́gẹ́ bí àwọn tí ó ń ṣe àyẹ̀wò ilẹ̀ tí wọ́n fẹ́ ṣe ìwakùsà ní ìpínlẹ̀ ọ̀hún ṣùgbọ́n gómìnà ti bóde yanya láti sọ fún aráàlú kí wọ́n fọkàn balẹ̀ kò sí wàhálà lábẹ́ bó ti wù kórí. àwọn gómìnà lẹ́kùn ìlà oòrùn àríwá ní orílẹ̀-èdè yìí bí a ti rí ìpínlẹ̀ Adamawa, Bauchi, Borno, Gombe, Taraba àti ìpínlẹ̀ Yobe wọ́n ti forí oko ṣọ̀ọ́dúnrún pẹ̀lú àwọn àjọ tó mójútó àwọn àlùmájìrì jákèjádò àti àwọn akẹ́kọ̀ọ́ tó kù léèwé tí wọ́n tẹ̀síwájú lágbọn ètò ẹ̀kọ́ mọ́ wípé kí wọ́n láǹfààní àti pé wọ́n pèsè bí ìrìnàjò wọn lẹ́ka ètò ẹ̀kọ́ ti ṣe rí lójúnà àti lè rí pé wọ́n létò ẹ̀kọ́ tó dọ́ṣọ̀ ní ìpínlẹ̀ kálukú wọn o. àbájáde ló ń bòde òní ti àtẹ̀jáde tí wọ́n fi síta látọwọ́ gómìnà ìpínlẹ̀ Taraba Agbo Kefas èyẹ lẹ́yìn ìpàdé ìgbìmọ̀ àwọn gómìnà tẹkùn ìlà oòrùn àríwá tí wọ́n sì ní ìdààmú turutu jẹ lólo ìpínlẹ̀ Yobe níbi tí àwọn ìgbìmọ̀ ti jẹ́jẹ́ àtìlẹ́yìn tí ó gbọ̀ngbọ́n wípé gbogbo àwọn àlùmọ́jìrì tí wọ́n wòye àti àwọn akẹ́kọ̀ọ́ tí ò sí níléèwé mọ́ ni wọ́n láǹfààní àti rí iléèwé lọ kéètù ọkàn wọn kí ó lè mú yanyan sí i. ìgbìmọ̀ àwọn gómìnà ṣàtúnṣe àlàyé ọ̀rọ̀ wípé gbogbo ìgbésùmọ̀mí àti àkọlù tó ń wáyé ní ẹkùn ọ̀hún ò ní wọ́n ké sí àwọn ológun àti àwọn àjọ elétò ààbò àti àwọn adarí lágbègbè kí wọ́n gbìyànjú fi orí oko ṣọ̀ọ́dúnrún kí wọ́n lè gbójú agan wo ìyẹn àkọlù àti ìdẹ́milógbòdò tó ràn mọ́ bí iná yẹn lẹ́kùn ìlà oòrùn àríwá ń bẹ̀. láti ilẹ̀ òkèrè báyìí ilẹ̀ Congo àti Rwanda ni wọ́n retí kí wọ́n fi àtẹ̀jáde fúrúkọ ṣọ̀ọ́dúnrún wọn léde o ìyẹn léyìí tí wọ́n ti múdó tí wọ́n dọ̀rá sí ní ìlànà tí wọ́n jọ pé yámẹ́ kalẹ̀ léyìí tí wọ́n ṣàlàyé pé ní ọ̀sẹ̀ mélòó kan ní pé àmọ́ ìfúrúkọ ṣọ̀ọ́dúnrún ọ̀hún ti wáyé ní Washington àwọn aṣojú láti ẹkùn ìjẹkùn láti Kinshasa àti Kigali ó ní wọ́n ti ń pàdé ní Qatar
lójú náà lè rí pé wọ́n pẹ̀kẹ́ lu kókó ọ̀rọ̀ tí wọ́n tẹ́ pẹpẹ rẹ̀ ní ọjọ́rú Wednesday. Ààrẹ ìyẹn ti ẹkùn ti Áfíríkà tó kó àwọn èèyàn sòdí Masad Boulos ó darapọ̀ mọ́ àwọn ikọ̀ kẹgbẹ́ ìyẹn Rwanda ti Togo àti ilẹ̀ Faransé lọ́wọ́ àwọn aṣojú tí wọ́n sọ ń pe àmọ́ ọ̀rọ̀ náà ní Doha. Àgbéjáde ọ̀hún ni wọ́n ṣàlàyé wípé wọ́n lè pẹ̀kẹ́ lu kókó ọ̀rọ̀ lágbọn erékùṣù kálukú wọn láti mọ igun tí ó dipò agbára mú àti mọ́ sí gbójú agan wo àwọn ikọ̀ agbésùmọ̀mí àti gbogbo ohun tó jọ mọ́ àwọn àlùmọ́ọ́nì ilẹ̀ àti àwọn tó ń ṣàtìpó ògiri kí ìforíkò ṣọ̀dún tó dọ́ṣọ̀ kó lè wà. Ààrẹ Amẹ́ríkà Donald Trump ó ti ní ìpinnu láti gbé ìgbésẹ̀ tí dọ́ṣọ̀ lẹ́ka àbá ètò ìṣúná ìyẹn ti ọdún 2026 tí ó ti fi sọwọ́ sí àwọn igunlé aṣòfin tọ́rọ̀ kàn. Èyí ló ń wáyé o bí ó ti ń gbé ìgbésẹ̀ láti rí gbogbo àlàfo tí ó bá wà nílẹ̀ lẹ́ka ọ̀rọ̀ owó orí àti gbogbo ìgbésẹ̀ kí ó lè gba àbá tó dòfin tó dúró rè o létí ó ṣàlàyé ọ̀rọ̀ pé ọjọ́ kẹrin oṣù keje ó ń dá fún tòló láti lè jẹ́ kí gbogbo àbá ọ̀hún kí ó wá sí ìmúṣẹ o. Donald Trump ni ó ti ń gbé ìgbésẹ̀ lẹ́ka mú àdínkù bá owó orí ó jẹ́ ìgbésẹ̀ tí ó dọ́sọ̀ lágbọn àbádòfin ọ̀hún bó ti ṣàlàyé ní ọ̀sẹ̀ yìí. Ó ní ọ̀rọ̀ àbádòfin ètò ìṣúná àwọn ológun tó tó tírílíọ̀nù náírà òun ó gbé ìgbésẹ̀ lórí ẹ̀ náà gẹ́gẹ́ bí ó ti wí. Ó ní ìdíyelé owó ẹrù ó ní òun ti ṣe bẹ́ẹ̀ gbélé orí àwọn orílẹ̀-èdè tí ọ̀rọ̀ kàn tó sì jẹ́ kí owó tó ń wọlé lábẹ́nú fún ilẹ̀ ọ̀hún kí ó tún ṣe bẹ́ẹ̀ gbẹnu òkè sí fún ìdàgbàsókè ètò ọrọ̀ ajé wọn. Bákan náà àwọn ikọ̀ elétò ààbò ńlẹ̀ òkèrè tí wọ́n rí sí ìwádìí tó bá jọmọ́ ẹ̀ka ìwà tí kò tọ́ àti àwọn tí ó mójútó wọn ẹ̀sùn kébékébé lẹ́ka ògùn olóró ni wọ́n ti ṣe àlàyé ọ̀rọ̀ pé àwọn nílò èèyàn 90 ọjọ́ báyìí tí wọ́n sì ti ṣe àfikún ẹ̀ látàrí ìdarí ilé ẹjọ́ tí ilé ẹjọ́ tó wà ní ẹkùn bìkan nílẹ̀ Amẹ́ríkà fi léde wípé kí wọ́n fi àtẹ̀jáde tó dọ́ṣọ̀ léde fún ti ẹ̀sùn ìwádìí tó ń jà ràn káàkiri tó ní ṣe pẹ̀lú ààrẹ wa ńlẹ̀ yìí Bọ́lá Ahmed Tinubu. Èyí ẹlẹ́ka ti ogun olóró tí wọ́n fi kàn án nìkan bí ọdún 1990s kí wọ́n gbé ìwádìí ọ̀hún dé kí wọ́n sì tanná ìyẹn ọ̀tún sí ìwádìí náà. Ẹ̀yìn àlàyé tí wọ́n ṣe ni èyí ni wọ́n fi sọ́wọ́ èyẹ ní ti àgbébòde gẹ́gẹ́ bí ilé ẹjọ́ ọ̀hún tó wà ní Columbia ti fi kòńkòdùn ọ̀rọ̀ léde o gẹ́gẹ́ bí wọ́n ti wá tẹ̀ sí iwájú. Wọ́n ní ti ìdarí òfin tó fẹ́ àyè gba kéèyàn wí ti ẹnu ẹ̀ gẹ́gẹ́ bí àwọn aṣòfin tọ́rọ̀ kan ti fi ọ̀rọ̀ léde. Wọ́n láwọn ó pè fún ìkákòyàwó àti ìfọmọnìyàn ṣe lẹ́ka ọ̀rọ̀ ọ̀hún kí àfọ̀mọ́ tó dọ́ṣọ̀ kí ó lè bóde o. Ṣe ni wọ́n ti wá ń pè fún àwọn ẹni tọ́rọ̀ kàn lágbọ́n èyí tí ó ní ṣe pẹ̀lú àwọn iléeṣẹ́ kan tí wọ́n fi ọ̀rọ̀ ẹ̀sùn kàn pé ó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ogun olóró ọ̀hún tí wọ́n sì sókò ẹ̀ mọ́ ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti àwọn kànrìnkànrìn bíi mẹ́ta mìíràn bíi àtìrí Lee Andre Edward àti Muiz Abegbega àti Abiodun Agbele léyìí tí wọ́n wà lágbo àwọn tí ọ̀rọ̀ náà ṣe mọ́ lórí kí wọ́n ṣe ìwádìí lórí ẹ̀ kí kòńkòń lè fojú hàn lórí ọ̀rọ̀ náà. Obìnrin èyí tí ó ṣe bẹ́ẹ̀ pààrọ̀ ẹ̀yà tí ó wà sí ti ẹlòmíì ó ní wọ́n ti fi òtẹ́lẹ̀ wọ́n ti fi òfin dè báyìí pé kò gbọdọ̀ gbá bọ́ọ̀lù lágbọn bọ́ọ̀lù ti àwọn obìnrin mọ́ ìyẹn ní ilẹ̀ England lẹ́yìn ìgbà tí àwọn ẹgbẹ́ bọ́ọ̀lù ilẹ̀ England lọ́hùn-ún wọ́n ṣe àlàyé pé àwọn ó ṣe àtúntò lẹ́ka òfin tí wọ́n gbé lẹ̀ ìyẹn látàrí ìdájọ́ ilé ẹjọ́ tó ga tí wọ́n fi léde yẹn ní oṣù kẹrin gẹ́gẹ́ bí wọ́n ti ṣe àlàyé ọ̀rọ̀ bí wọ́n ó tẹ̀lé ìlànà ọ̀hún láti lè rí pé àfọ̀mọ́ wà ń bẹ̀ ní agbọ̀nrin bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá. Wọ́n ṣe àlàyé ọ̀rọ̀ pé ní abala ọjọ́ àkọ́kọ́ oṣù kẹfà ni wọ́n gbé àgbékalẹ̀ òfin ọ̀hún lẹ̀ o tí wọ́n sì mọ tẹ̀lé ìlànà tí ó yẹ. Obìnrin gẹ́gẹ́ bí wọ́n ti ṣe àlàyé ọ̀rọ̀ ni wọ́n ti fi ààyè gbà kí ó mọ gbábọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ní ti ìlànà òfin tí wọ́n là kalẹ̀ fún níwọ̀n ìgbà tó bá ti tẹ̀lé ìlànà tí wọ́n fi gbà wọlé. Ṣùgbọ́n lọ́wọ́ yìí àgbékalẹ̀ òfin ti tún gbéra Sunday o láti rí i pé wọ́n ṣe àgbéyẹ̀wò òfin ọ̀hún tó dọ́ṣọ̀ nílànà tó yẹ o gẹ́gẹ́ bí ìdájọ́ ilé ẹjọ́ tó ga ti ṣe gbé kalẹ̀ lójú náà ti lè jẹ́ kí wọ́n tó lágbọ̀n bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá tí kò ní kọ́nu kọ́họ̀ nínú lábẹ́ bó ti wù kó rí. Ẹ lè gbọ́ wa kétékété lójúpọ̀nà ayélujára www.dominion.org.ng tàbí kẹ́ wò wá kétékété kí ẹ sì tún fi ṣọwọ́ sáwọn èèyàn tó kù káàkiri àgbáńláyé láwọn ojúpọ̀nà ayélujára wa ojúpọ̀nà ìbánidọ́rẹ̀ẹ́ Facebook, Instagram, TikTok, YouTube. Ẹ lè gbọ́ wa ń bẹ̀ @Dominion Broadcast kẹ́sì tún ní àǹfààní àti gbọ́ wa lójúpọ̀nà abẹ́yẹfò X handle @DominionCast. Ìròyìn náà ó ń ṣe bẹ́ẹ̀
ó ń tẹ̀síwájú bí a ti mú wá sí òpin fún ti tòní ó kọ ẹni tí ó kàròyìn náà sí tí ìgbọ̀yìn Joshua Aṣọ́nibárẹ̀ olókà sí tí ìgbọ̀yìn o akínyìn ẹ kú kàlẹ́ sí kó wọlé nu sẹ́ńbẹ̀ ẹ bá gbádùn móhùnmáwòrán Dominion léyìí tá a fún yín lóríṣiríṣi ohun tó ń dọ́ṣọ̀ káàkiri àgbáńlá ayé akínyìn o ẹ kú kàlẹ́ ń bẹ̀.